ẹ̀yin lọmọ Ẹ̀gbá ọmọ Lísàbí ọmọ gbogbo àkàlà ọmọ erin jogún ọlá ọmọ sílẹ̀kùn palẹ̀kùn dé àrídìí ogun lójú ogun níyìn nílé bàbá yín bàbá tí ní àròyìn ogun bára bàgbẹ́ o kò sí tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọ́n ṣe l'Ẹ̀gbá lákè wọ́n mú mi sẹ́mi ní Mẹ́kà ìbò mi yóò dókun ogun àràfà ní Mẹ́kà ẹ̀yìn gòkè Olúmọ ọmọ Ẹ̀gbá yìí gbà gbogbo ọmọ Aláké nìyí ọmọ àgbòjò lọ́wọ́ ogun ọmọ àdé orí ẹ̀pá tẹ́tẹ́ wúro olówó ẹ̀yọ̀ àná tójó tẹ́rùn ẹ̀yin lọ́mọ kìtì kọ́dọ̀ ọ̀bọ̀bọ̀ ìhòògùn àbàtà bútú ọlọ́rọ̀ ní ẹ̀yìn Ẹ̀gbá Aláké ọmọ tí fowó àlejò bọ́nú ọmọ sípà ọdẹ ọmọ sípà bá ilẹ̀kẹ̀ Ẹ̀gbá gbalẹ̀ ògbókò Ẹ̀gbá onígbẹ̀dù àlùlà àlùlù lówó nìyí tí bá ní kí n má kìyìn lọ ilẹ̀ àṣùbàmì níbí òkìkí anábì kò fàyà kùnà ọmọ àwọn ẹni Ọlọ́run. Ilé ọjọ́ ìbí èjìrẹ́ ìlàkè ọmọ.